Hello guys, welcome to our YouTube channel. Here we talk about new movies and old movies. To know your reaction about it. E kude di asiko yi o. Salafi alaba yin. Se ti dunu ti dunu la fi ba yin. A ma so nipa awon film ti a ti wo tele ati ito n bo lona. To ba je igba koko re teyin wa sori YouTube wa. A ro yin ki e subscribe sori YouTube wa. Loni e je ka so nipa film awon ni yi. O sere wo leyin nife si ju ninu film yi. Ome tori ola Kiki Bakare. Okunnu Sule Alawo Malaika Sayid Yusuf Sonny Ali ati bebe lo kini di ti e fi ni fi osere yi ati wi pe kini erongba yin lori film yi e te ateranse yin sabe video yi to ba je igba koko re teyin wa sori YouTube a ro yin ki e subscribe sori YouTube wa nitori a ma so nipa awon film ti a ti wo tele ati to n bo lona e se tan tan ti gba wa. Thank you, fans. We really appreciate you. Bye.